Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Woswobi. Mojuba Olorun Olodumare to da gogo wa sai en to je ko se se fun wa lati wa ni bi lojo oni Mojuba Olorun ni se baba wa to ko gogo wa jo ile Yoruba Mojuba won o eni to soju won ni bi loni ni toko Mojuba gbogbo eyan omode na lokunrin ati lobirin Mojuba gbogbo awon to ti se ere ori itage nigbati won te ti biru wa bayi Mojuba won o inu mi dun loni tori bi pe nkan ta wa se ayo ni o ye ka je ki o je ko igba ti enikan ba kunu wa ka to ma pejo láti ṣe ayẹyẹ nígbà tá a bá wà láàyè ẹ̀jẹ̀ ká máa gbéra wa lálùjẹ ká máa pọ́nra wa lé inú mi dùn wípé olóyè peter ọ̀nàdélé fatomilọ́lá òun ni a wá bá ṣe ẹ̀yẹ lónìí tó pé ọdún márùndínlọ́gọ́ta tó ti ṣeré orí ìtàgé èmi ti mọ peter fatomilọ́lá ó ti pẹ́ wọn nígbà tí mi dé orí olókun ní 1973 bíi ọdún mọ́kàndínláàádọ́ta báyìí ibẹ̀ ni mo bá peter fatomilọ́lá o àti àwọn jàǹkàn-jàǹkàn míì bíi bàbá àgbà ṣáàjì ní sólànkẹ́ àtàwọn ọ̀pọ̀lọpọ̀ míì tí mo lè máa dá kan bí ìtòrí àtìpẹ́ ibẹ̀ ni mo bá wọn o láti ìgbà náà tí èmi peter fatomilọ́lá sì ti jọ wà àlàáfíà là ń gbé o àwùjàrí àwùtarí inú mi máa ń dùn tí mo bá ti rí inú ẹ̀ náà máa ń dùn tó bá ti rí mi bá a bá jọ lọ síbi oko eré orí ìtàgé báyìí a jókòó káwọn èèyàn ò pé tì wá tí wọ́n mọ gbọ́rọ̀ lẹ́nu wa tí wọ́n máa gbọ́ oríṣiríṣi nǹkan tí àwa ti ṣe sẹ́yìn nígbà tí wọn ò tí ì bí ẹlòmíì nú wọn gbogbo ẹ̀ láàmú ṣàlàyé fún wọn nítorí ìdí èyí ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni peter fatomilọ́lá o inú mi sì dùn pé nígbà tó wà láyé wà láàyè là ń ṣe ayẹyẹ yìí fún un gbogbo ẹ̀yìn èèyàn wá dájọ́ ń ṣe eré orí ìtàgé mo dúpẹ́ lọ́wọ́ yín o torí pé ẹ wá láti wá ṣe ayẹyẹ fún peter fatomilọ́lá ẹ dúró dìgbà tó bá kú tán kẹ wá mọ ta àbẹ́là kẹ mọ ọsọ dúdú kẹ mọ wá sunkún ẹ jẹ́ ká mọ gbéra wa lárugẹ nígbà tá a bá wà láàyè o olódùmarè yóò mọ fún wa ṣe o gbogbo ẹ̀yìn èèyàn tẹ wá mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣe o mo dúpẹ́ o. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Woswobi.